Yeah.
pẹ̀lú pàṣẹ́dà. Má ìṣẹ́dà. Ṣé má ìṣẹ́dà? Àbí àṣìṣe. Oríṣẹ́ ìjọba múlá rẹ̀ ṣe fún ìjàrí. Ó ti kú ọlọ́bí ebi. Ṣé o? Àṣẹ ní ìbọjọ́. Kété irun elégède bá fọ́ ọkọ̀. Ese baba mi esi mo ti so ma le so yi lo mo mi omo we ni se ti ase o we ni je gbese ase o se pe se ipo we ni je gbese ase o so ni da bo ase o ase le mo e tuno ju ewo ase le ma tu ase o dede bi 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 o ba na wo si bayi ana mu nto ba owo ra to ase o ase ni owo ra to ase o I'm going to go to the house. Ojo ba mu da so ma mu da wa ma ku ona ase o agbara olohun olohun first inkurinku olohun first agbara olohun ase o ni mi ma pa o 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 ase gba won ta re o ase o eni kejo ba gbe ti e won kejo fa gagbaga wa nu agbara ase o Right, past 8 years, just not throughout decay.
I'm so glad you are here. Let me welcome the Lord, by the grace of God, to Erilu. This is St. John's Anglican Church, Erilu. Erilu, by the grace of God, is here. Yes, sir. See, it's okay, yes. I've seen you battle here, everybody. Ipaori of Fiolor. Erilu je, ilu to je, ilu Christian, Latin. And by the grace of God, St. John's Church, me church here, your conscious. So it doesn't matter your denomination, Nino Iduyo, roots, everybody is still here. By the grace of God. Mention anybody from Erilu, Watry is our father, see? St. John's. This has been our root. And we speak with one voice, like Barolong. I will say I'm overwhelmed, actually. Because during the campaigns like this, we see and we hear a lot of things. Few people take God into consideration. Àwọn tó máa ń rò nípa ti Ọlọ́run, àwọn tí ò pọ̀ ni. And that's why I'm so happy. But wọ́n wá lánàá tí wọ́n sọ fún mi pé honorable will be coming. I said, well, no problem. I'm a priest, the father of all. By the time Tom Hattu sọ pé, when I saw you today coming with the governor, I said, wow, this is the first time of having a governorship candidate in Erilu coming that low to visit us. And I'm so happy. It says a lot. I can't deceive you. It says a lot. Even if you pay and it will be a rare guy. Ola ma re sile. So that is it. But she ni to ba ti re ara re sile, definitely bega lo ma je ti. And it is my prayer that this your mandate, one will steal it away from me in the name of Jesus. Sherry, o ko lo daju o. O se to ba fi Olorun saaju to ma n kabamo. Bro, I'm so happy to see you. I've been hearing the name Oshibogun, I've been hearing the name Oshibogun. And I'm feeling like, is it the same set of people that have been circling themselves in the corridor of for years in this nation? I stay a lot on the internet. All these politicians, we were politics as far back as years, 50, 60 years back. At the age of 27, at the age of 30, at the age of 30 something. But now, where are the young bloods? I'm so young. By the grace of God, the movement encouraged you like that to my shishen in the church. It has always been the era of. But the church itself is saying, no, let's have youths do the job. I'm happy to see you, sir. Both of you, the Lord will support you. My God, I'm happy to see you. I pray that no power under the heaven will truncate this peace in the name of Jesus. It's time to have a change. Yes. We have tested so many other parties. It's actually time to have another change. Let it cut a wood, kill a one main. That is what everybody is hearing now. I happen to be a very stubborn boy from the beginning, also in politics and rascality, called me a student activist when I was in the University of Florida. So I've been following politics like anything. But my profession does not allow me to join any party because I am for the progressive. Mode Madura. El Nikabamo. Shall we pray? I would like to have a word of prayer for us. Baba Shilagbe Yinga. Adupe Gidi Gidi Lowo Yin. Bibeli Soipe. Beleke ko ti ila orun wa be ni ko ti iwo orun wa afeni ti eyin olorun ba gbega agbe fun ore ofe te fun awon iranse eyin wonyi. Bible says no one receives anything except from above. It is by your ordinance that they have taken this mandate
and he decided to run as governor and as a member of House of Representatives. Lord, I want to bless you for giving them this kind of courage. Accept our thanks in the name of Jesus. Amen. Amen. Lord, I commit them both into your hands. Kosonta file ilo woto ma ri di baje. Baba mo gbadura. Won ti fi ti owo ki ti eyin Olorun saaju. Loruko Jesu ya Olu e para han ninu aye wa. Alai de gbe fa won to tin be nle kele. Ora ba mo ko ro ko ho. Mo se se nne ya ko la ko ni mo na sai. Nipa de ko ya yo de jo mo si gbogbo. Eni Edumare fi ogba ati imoje. Oninu gbogbo oye wa. Atori pa ye ge. Omo ijebu wo lo jade lati
Thank you.
Thank you.
e ba ti fun alaanfani yen won wa lori alefa yen ka wa so pe won na de tele won o daju pe igba otun o woni to yin to tori na e sake ti bere ise te ma ba wa je fun awon egbe yin niyan bako na ajele ba de ta awon egbe CDA abe ni CDA bi o lo le ti gba lowo ijoba Ise náà ni ká wá rẹ́gísítà, ká tún wá rìnyún rẹ́gísítà wa, ká wá àtúnlọ sanwó náà bákan náà ni. Nínú ètò tí gómìnà wa ní fún yín, kò sí ẹgbẹ́, kò sí ìlú tí ò ní sí CDA o. Wọ́n dẹ̀ ti ṣe ètò owó tó jọjú ní ọ̀rọ̀ tá a jọ sọ ní ìgbìmọ̀ ẹgbẹ́ wa la ṣe máa ṣètò ìjọba yẹn. Owó tó máa wá sí CDA kọ̀ọ̀kan, olórí ọ̀dọ́, ẹ̀ ń sọ pé gbúrò skúlù fẹ́ wó kò sómi. Ìyẹn tó ó ti wà àbùsẹ́yìn nítorí kíni ẹ̀yin fúnra yín lẹ máa pọ project yẹn skúù la fẹ́ ṣe òye báyìí la fẹ́ ná tẹ dẹ̀ máa fọ́wọ̀ dẹ̀ sí wọn èmi lẹ máa fi rán gẹ́gẹ́ bí aṣojú yín ló wà lódòdòdò òun la jọ sọ bí ọ̀rọ̀ ta ti sọ lẹ́yìn yín la gbé wá sí gbangba tó pé àlọ́wọ́ ìjọba àlẹ́sẹ̀ ìjọba ìyẹn tàwọn tẹ tẹ̀lé yìí. Ẹ forí tì mí o lórí aṣọ àga ìṣòdè mi náà gbà yẹn pé ẹdìbò púpà ṣe dá o máa dúpẹ́ lọ́dọ̀ ọlọ́run pé bá àti ẹ̀dí léṣì àǹfààní mi ló tún dé yìí nísìnyí àtọmọdé àtàgbà la máa jọ pawọ́pọ̀ la máa ṣiṣẹ́ yìí iṣẹ́ tá a ní fún yín ó pọ̀ púpọ̀ ṣùgbọ́n níbi méjì tí mo ti sọ yẹn kò sí ká máa gbà á bẹ̀ cooperative CDA cooperative yẹn kókò wọ́n yín ní gbèrú ẹ ní ti CDA kí gbogbo ìlú ní àǹfààní lápapọ̀ kí la tún wá ìyẹn ò wá kan free education àti health policy tí wọ́n sọ ìta lọ bàbá owó lọ́wọ́ làwọn gùn lé that is his problem ìyẹn gbọ́ngàn ṣe sọ pé UPN gbọ́ngàn táwọ́ lọ́wọ́ lò yẹn làwọn fẹ́ lò tẹ́lẹ̀ àjọ wa dàpọ̀ ni o UPN àti SDP ló dúró yìí o UPN ni agbáṣíyá SDP báyìí SDP àwọn afẹnifẹni ló dálẹ̀ àwa tẹ̀ sábẹ́ UPN ni ṣùgbọ́n àwọn ọmọ tó dìbò sí wọn ò gbọ́ UPN nígbà yẹn ọ̀pọ̀lọpọ̀ kò tí ì dáyé ọ̀pọ̀lọpọ̀ kéré ìyẹn láti wá ní SDP tó gbọ́ dábíọ́lá ti fi orí àléfà ó tiẹ̀ jẹ́ pé àwọn ẹni bíi dènà ẹ̀ ó là máa lò gbogbo ayé tẹ̀ gbà wọ́n gbà ń lé wọ́n gbà lóko ẹ má jẹ́ kí ti gbẹ́yìn o agolo ọ̀làjú ni yín you are the far front in Ogun State development àdúgbò ẹ̀kọ́ bàbá so ẹ má jẹ́ kí ti gbẹ́yìn oríire ńlá ni kì í ṣe gbogbo ògbà kìí ṣe gbogbo ògbà ni gómìnà wa ráyè tẹ̀lé wa jáde jẹ́mọ̀ kẹ́ ẹ sọ pé ẹ ti rí kúndé tẹ́lẹ̀ ní òní ìgbà tá a sọ pé ibi là ń bọ̀ lọ́dà wà á débi o tó ẹ má dẹ̀ jẹ́ kó dùn sí wọn o torí náà ó gbọ́wọ́ yìí lẹ́ẹ̀kan sí adúpẹ́pẹ́ ti ẹ̀gbà wa lálejò. Ìṣèwọ̀n ló bá sọ̀rọ̀ ọ̀hún ẹ̀ sí àwọn ọ̀hún ẹ̀
I'm going to go to the house.
wicked personality like that. Oui, voyons.